A kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin tèmi ní tilé toko, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, gbogbo àwọn ọmọ káàró òjìrè. Ẹ bá mi pín fọ́nrán yìí ká, ẹ bá mi share rẹ̀, ọwọ́ ta fi sí ọwọ́ náà ní ọ̀rọ̀. A ní fọwọ́ náà gbàgbé ìbànújẹ́. Mo ní a kú oríire, a kú aráyé àti bàbá Ìjẹ̀ṣà tó ṣẹ̀ filẹ̀. Mo fi àkókò yìí kí bàbá Ìjẹ̀ṣà pé wọ́n kú oríire, wọ́n kú àjàbọ́, wọ́n kú àkóyọ Ọlọ́run. Torí ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìjẹ̀ṣà yìí, ẹ̀kọ́ ńlá ni fún gbogbo ẹni tó bá ní ìrònú, gbogbo ẹni tó bá mọ bó ṣe ń ronú, ẹ̀kọ́ ńlá gidi, ẹ̀kọ́ ńlá gidi fún gbogbo àwọn ọ̀dọ́, fún gbogbo àwọn ọkùnrin tá bá ti ń dépò ńlá àbí pò páyé mọ̀ wá, kí a máa ṣe pẹ̀lẹ́. Gbogbo aláǹgbá ló darú délé àbí sínú pápá, kò sí ìtamọ̀ sínú náà gbogbo ẹ̀. Ẹ wo fún àpẹẹrẹ àwọn agbábọ́ọ̀lù yẹn, gbogbo àwọn tó jogo ògo náà, kí ni wọ́n mọ́ fífẹ́ mú wọn wálẹ̀? Bí obìnrin, bí kan lọ rape. Ẹ wo Thomas Partey lẹ́jọ́ mẹ́ta yìí, àwọn Thomas Partey, Ọlọ́run ló kó Thomas Partey yọ. Kí lẹ́ Mbappé náà ṣẹ̀ṣẹ̀ lẹ̀ nísìnyí báyìí kó o tún jòsùn mẹ́rin lọ. Gbogbo aláǹgbá darú délé àbí sínú àwọn tó tún dìde ní ti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí, fẹ́yìn tẹ́ bá ń fọkàn bá ẹ̀yìn ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà lọ. Àwọn tó dìde jù, àwọn náà òṣèré ni o, náà àwọn òṣèré, náà àwọn iṣẹ́ tíátà yìí, náà wọ́n dìde pé àníṣe ní ó kú sẹ́wọ̀n ni, ní ó lọ ẹ̀wọ̀n ni, bọ̀ bí ènìyàn kọ́ lọ́wọ́ bá rí. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí, bí ènìyàn kọ́ o, bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Tọ́lọ́ bá jó èèyàn ni, òjò ní rọ̀ wọ́n. Tọ́lọ́ bá dàbí èèyàn, òjò ní rọ̀ wọ́n rárá. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ta ló mọ̀ kó wọ́n lè jáde mọ́? Tó kálukú dó gbà nínú sẹ́wọ̀n ni. Ta lá sàbẹ̀yà rẹ̀ tí ò ní rùn rí? Kò tí ì sí ẹni náà tá a sin abẹ́yà rẹ̀ tí ò ní rùn báyìí. Kò tí ì sí. Láyé yìí kò tí ì sí. Wọ́n ní gbogbo wa ló lè, ẹni lẹ́mọ́ báwọn ní bàrá o. Ìyìn sọ pé báyà nǹkan tí bàbá Ìjẹ̀ṣà ṣe bóyá ó tọ́, àbí wọ́n ṣe àbí wọ́n ò ṣe, Ọlọ́run ọba lọ́mọ jù. Àmọ́ kò sẹ́ni tí ò ní kọ̀kọ̀ o. Ẹ̀yin tẹ́ dó sí lónìí pé àlọ́ gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ẹ̀yin náà ní kọ̀kọ̀ ti yín o, àṣírí yín ò tú ni o. Torí ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ló fi jẹ́ pé mo fi ní ẹ̀kọ́ ńlá ní ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí. Ìwọ náà bí tó ti ṣiṣẹ́, àbọ̀wọ̀ ẹni tẹ náírà kan ju tàwọn yòókù lọ. Ṣe pẹ̀lẹ́, gbogbo wọn kọ́ ni wọ́n fi dùn sí, gbogbo wọn kọ́ ni wọ́n fi ń fẹ́ ọ. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Gbogbo aláǹgbá darú délé ni kò sí ìtamọ̀ àmọ̀ yìí sínú náà. Ẹlòmíràn máa fẹ́ yín sí ẹ báyìí, nǹkan tó wà nù rẹ̀ ojú ṣèbí lọ. Ẹlòmíràn máa rẹ́rìn sí ẹ báyìí, nǹkan tó bá nù rẹ̀ ojú ṣèbí lọ. Àwa ẹni táwọn ń pè tọ́ lọ́ta gbà mí lè má jọta, ó lè má jọta rárá, ó jẹ́ pé ọ̀rẹ́ gẹ́gẹ́ òun máa jọta gbà mí. Kọ́lọ̀ máa kún yẹn yọ, ká máa kún fàdúrà. Torí tí ọ̀rẹ́ bá lọ jẹ́ ọ̀tá tí èèyàn mọ̀, ó máa ń lágbára. Tó èyí lè pàṣírí mọ́ fún ọ̀rẹ́ tí èèyàn mọ̀ pọ̀ta ni. Ọ̀tá bí ọ̀rẹ́. Kọ́lọ̀ wọn là wá láwọ̀ ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá. Torí ọ̀tá ń gbà mí ẹni tí máa fojú sí pọ́tà ń gbà mí, ó lè jẹ́ kó ń gẹ̀ lọ́rẹ́ yẹn. Àmọ́ ẹni tí máa fojú sí pé òun lọ́rẹ́, ó lè kó ń gẹ̀ lọ́tá tó máa ṣe yẹn. Ó fi ní ẹ̀kọ́ ńlá lọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà jẹ́. Ẹ̀kọ́ ńlá gidigidi ni. Ká fi kọ́gbọ́n, gbogbo àwọn ọ̀dọ́ ká fi kọ́gbọ́n. Tá bá ti dé ká ṣọ́ra níbi ọ̀rọ̀ olóbìnrin dé, ká ṣọ́ra.